ọdún ayabo fún wọn ọmọ wọn nífẹ̀ẹ́ òdáyé òkú àṣeyẹ o òkú ọdún o happy birthday to you. Adébọ́lá ọlọ́jọ́ ìbí oníyà ọmọ Fọlọ́runṣọ́ o Àjíkẹ́ òkú ọdún o ọdún ayabo fún wọn àtúrà nífẹ̀ẹ́ òdáyé òkú àṣeyẹ o congrats òkú ọdún o happy birthday to you. Pírí lọ́lọ́gọ́jì o Adébọ́lá gbéra nílẹ̀ kò dìde ibi gìjàgìjà làbẹ́kùn òní ní sọjọ́ ìbí rẹ̀ ó yá dákun máa bọ̀ ní gbàgede ìjímọ̀jí lọ́jọ́ tòní ìpè Olúṣọlá Adéọlá Fọlákẹ́mi Isaac àti Akínyẹmí Tọ́dúnlọpẹ́ ọkọ Díọlá lójú mi lójú oorun mi wọ́n pẹ́ gbajúmọ̀ akẹ́wì o òní làyájọ́ ọjọ́ tàbí ẹyin lójú tàwa wọ́n pẹ́ máa bọ̀ wá bá wa forin ewì kí Kristiana àtàwa nìkan ṣoṣo ó ń ṣọjọ́ ìbí lónìí o Àjíkẹ́ o bẹ́tì rẹ bá jẹ́ gbajúmọ̀ akẹ́wì lèmi jẹ́ o mo dé sí Ọlọ́run lónìí o aládùn ní mọ́dún ẹ̀ lọ́dún oyin mọ tiẹ̀ nínú afárá ìgbín mọ tiẹ̀ nínú ìkarahun òjò lámọ tiẹ̀ níjù arẹwà lóbìnrin o ti ṣọdún èyí náà ọ̀pọ̀ rẹ̀ ló ṣe happy birthday to you o Adébọ́lá o happy birthday to you iwájú lójúgùn gbé o iwájú ló mọ lọ àtàrẹ kì í di tiẹ̀ láàbọ̀ rárá mo lórí ire tiẹ̀ lódìdí ni ànímọ́dúnmá ti dé fèrè gbọ́ máa máwọ̀ tuntun wọ̀ wá sáyé ọdún tuntun tó mú yìí ayọ̀ tuntun fún ọ láṣẹ ìdùn ohun tó ń dùn ọ́ nínú òní pa lẹ́kún o ìwọ ò sì ní mọ̀kọ́rọ̀ nígbà kọ̀ọ̀kan ọmọ Fọlọ́runṣọ́ ó yá jẹ́ àjọṣeré délé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ìwọ lọmọ wọn nílé Ifẹ̀ ọ̀dáyé ọmọ olódò kan òtéréré ọmọ olódò kan ọ̀tàràrà odò tó ṣàwérèké òun ló ṣàwérèké ó dé ìkúlé ọṣílẹ̀ ó dàbàtà onípẹ́lẹ́ ò gbọ́dọ̀ bu mú àbàbàjà ò gbọ́dọ̀ bu sẹ́sẹ̀ ògèdègèdè oníṣọ̀bọ̀rọ̀ ni ó bomi odò náà gbẹ nílé bàbá tó bí ọlọ́mọ wọn kì í dúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni wọn kì í bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Oyèlágbò kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n fi kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé bí wọn ò bá kí wọ́n nífẹ̀ẹ́ wọn kì í tábẹ́rẹ́ ojú bíntín ni wọ́n fi ń worú wọn ìwọ lọmọ onífìtílà rẹpẹtẹ iná gbọ́dọ̀ kú tọ́sàtò òru nílé bàbá tó bí ọlọ́mọ Ifẹ̀ òdáyé níbi tá ti ń tọ́ná jiyàn sàn Ifẹ̀ Oyèlágbò níbi tá ti ń fabẹ́rẹ́ gúnyán ìyá náà kì í ní kọ́kọ́ bẹ́ẹ̀ ni kò kí ń lẹ mọ́ ìwọ lọmọ nílùkọ olùkọ́ tí wọ́n fàwọn ẹkùn ṣe nílé bàbá tó bí ọlọ́mọ ogun òṣèdẹ́gbẹ́ ọba ta ni ọmọ pé rí ti pọ̀ lágbẹ̀dẹ ẹjọ́ làgbàjòyè tó ń bẹ lọ́wọ́ ọ̀tún Ifẹ̀ ẹjọ́ làgbàjòyè tó ń bẹ lọ́wọ́ òsì Ifẹ̀ àgbàjòyè wá di mẹ́rìndínlógún tó ń bólúfẹ́ gbìmọ̀ràn nílé bàbá tó bí ọlọ́mọ Olúwakẹ́mi o ọdọọdún ní sápẹ́rúwé o ọdọọdún rírè kẹsàn lọ́gbọ̀lọ́gbọ̀ ọdọọdún lewé abíyẹ́yà sọ tirẹ̀ lára àdọ́ta kiri gbogbo kó máa sùn wọ́n bọ̀ kó o dàgbà nílẹ̀ yìí kó o pẹ́ láyé kó o dàgbà bí ara òwúrọ̀ ìwọ ò ní bá láyé fọwọ́ tì í kó o má ṣe báwọn gbé bùgbé ìyọnu kó o máa gbé nínú owó kó o wà lálàáfíà àní ibire tọkọ tiẹ̀ fẹ́ dé láyé dáadáa wáyá jẹ́ kó ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn ọdún wa túra o tí wọ́n bá bí ilé rẹ̀ wípé ta lọ́kọrin ewì lẹ́ẹ̀kan orúkọ tèmi ò yí padà Táílolú Èjìrẹ́ aláìsàn pẹ̀lú jọbí ẹdínwẹ́lẹ́jì orí igi ni mò ń jẹ́ akéré fún ni bàbá tó bí mi lọ́mọ Ifẹ̀ òdáyé ni mo ti wá níbi tójúmọ́ ayé ti ń bá wá kẹlẹ́lẹ́ èmi lọ́mọ wa fíjú akéwì tó kìlọ̀ ìwà.